Àjàníkẹ́ ìrọ̀rùn àkàndé ti lé lọ́dún kan sí i. Àjàníkẹ́ ẹ kú oríire o bẹ́ẹ̀ ti lé lọ́dún ẹ sọ̀pọ̀ rẹ̀ láyé. Àjàníkẹ́ ẹ kú oríire o bẹ́ẹ̀ ti lé lọ́dún ẹ sọ̀pọ̀ rẹ̀ láyé. Ọmọ Òkè Ìbàdàn, ọmọ Òkè Ìbàdàn, Adéníkẹ́ wo lèmi dèmi o. Ọmọ Òkè Ìbàdàn, Adéníkẹ́ wo lèmi dèmi. Ọmọ Òkè Ìbàdàn, ìrọ̀rùn àkàndé wo lèmi dèmi o. Ọmọ Òkè Ìbàdàn, Alájàníkẹ́ wo lèmi dèmi. Ọmọ Òkè Ìbàdàn, ìrọ̀rùn àkàndé wo lèmi dèmi o. Ọmọ Òkè Ìbàdàn, ọmọ Òkè Ìbàdàn, ọmọ Òkè Ìbàdàn, Àníkẹ́ wo lèmi dèmi o. Ọmọ Òkè Ìbàdàn. Alájà Adéníkẹ́ o, ìrọ̀rùn àkàndé níbo ló wà sẹ́ńbẹ̀ nílé ní àbúrò òde. Tí ń bá ń bẹ nínú ilé mo ní òwò kankan lé. Alájà Adéníkẹ́ bó bá ń bẹ lọ dẹ̀dẹ̀ mo ní o máa bọ̀ nígbà àgèdè. Bẹ́bá wọn yan rẹ̀ kan ló pè mí sórí àgbo wọn ládùúkẹ́ jàǹtà péra ńlẹ̀ òdì ilé. Dákun wọn bá wà kó nínú rẹ̀ yá ni o. Mọ̀mọ́ Sáíbà ayọ̀ ló bá dé o. Tó sọjọ́ òbí lóní. Wọ́n ní bọ́dún bá wà dùn pérégún àmàwọ̀ òtútù wálé ayé. Àwọ̀ tútù mi ìnìjọ́ lọ́lọ́run ọba fi jíǹkì rẹ̀ nínú ọdún tuntun. Ó yá Alájàníkẹ́ o. Wọ́n ní nípele nípele lásán ayán. Nípele nípele lásán àlùbọ́sà. Ó yá nípele nípele lásán ògúnnumọ ní nípele nípele lórí rẹ̀ látọ̀dé Elédùmarè ọba tó kọ́ dálé ayé. Ọba tẹ̀pẹ́ tó dá òsì tó ní ọmọ bẹ́ẹ̀. Lọ́lẹ̀ Elédùmarè ò ní dẹni àgbègbè ńlọ́sàn kan òru kan. Ó wọ́n ní bá wọn wá nàjà wẹ́rẹ́wẹ́rẹ́. Ó wọ́n ní wá bá wọn nàjà wàràwàrà rídùnnú rẹ̀ ò ní di bá jẹ́. Ó yá máa gbóhùn lẹ́nu mi orí rẹ̀ ò ní burú. Ìbànújẹ́ ò ní kan ọ́ kúkú ní báwọn tẹ ní ti ayé pátápátá. Bó o bá ń bẹ̀ nínú ilé máa gbóhùn lẹ́nu mi mi báládùúkẹ́ jàǹtà níperí rẹ̀. Màmá Ràṣídá mọ́ kí ẹ̀ mọ́ kúkú gbẹ̀ ẹ́ kó pẹ́ bí olúpẹ́pẹ́ tìrí pẹ́. Màmá Yétúndé kó pẹ́ láyé o. Màmá Fátíà ó kúkú ní rí bànújẹ́ lórí àwọn ọmọ rẹ̀ bá tọ́ foni yóò dédé rẹ̀. Ó kúkú ní fọwọ́ rẹ̀ mẹ́wẹ̀ẹ́ wá gbọ́mọ sí i. Wọ́n ní ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn ròde ìbànújẹ́. Àwọn ẹlẹ́wọ̀n mi ò lè bá wọn ròde ìbànújẹ́. Ojoojúmọ́ ní dùnnú ó máa wọ̀ lọ́dẹ̀dẹ̀ rẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ kì í wá gbọ́dọ̀ kó bá wọn yàgàn rárá. Ó ní bá wọn rí bànújẹ́. Ó sì ní bá wọn rí ẹkún nínú ọdún tuntun. Ó yá mọ́ gbóhùn lẹ́nu mi. Olùtọ́ ayé ló ní òótọ́. Àtẹ̀pẹ́ ayé ló ní òtẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ pé ó wọ́n ní sílẹ̀ tó ní tàṣọ àgbàmọ́lẹ̀. Lọ́lẹ̀ Elédùmarè ọba tó dalé ayé. Kò sí bó o bá ṣe pẹ́ láyé tó o. Ó ní rí ìnira ìnira ò ní dé bá ọ. Mo ní gbogbo ọmọ ẹgbẹ́ Yorùbá ló lásà ló rán mi sí ẹ. Wọ́n ní báwa kí ìyàwó nínú rẹ̀ yá ni. Abiyamọ ńlá bọ̀ jágbọ́rọ̀ gbọ́rọ̀ pópẹ́ láyé kọrin kése. Alájàníkẹ́ wá dílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ olówó agogo nílé o. Ní kọ́ńtì lókè àdó níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìbàdàn nílé Olúyọ̀lé ni yóò máa jẹ̀gbín jẹ́ karahun. Ọmọ sọ gbọ́dílé ni yóò máa ṣàkìtàn dọ́jà. Ọmọ sọ gbẹ̀dí ìgboro. Mo lọ́wọ́ ẹ̀dọ́ Olúyọ̀lé o. Ọmọ gbọ́ sá ogun mọ̀mọ́ sá. Ọmọ gbọ́ yàyàyàyà ogun mọ̀ ya. Adéníkẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ òkè gúlútú lẹ́fí bọ̀ sàbàrí ìbò sùúrù ní bàbá yín fíbò lógún. Màrímà kọ́gún Ìbàdàn lú Òjó Ìbàdàn lú Àjàyí Ìbàdàn lú Bíkúnlé Ìbàdàn lú Ògúnmọ́lá olódò ògbò kẹrìírí lọ́jọ́ ogun. Owó Sòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Alájà Adéníkẹ́ o. Àgbàdo Ògúnmọ́lá ti tó gbogbo ó sáré. Àgbàdo Ògúnmọ́lá jókòó bá bẹ́ẹ̀ lómi lọ. Mọ lẹ́yìn lọ máa rọ́gbìn mọ́ lẹ́sọ̀ bóyá kẹ́niyàn máa rí kéèyàn gbọ́ngàn. Òjò láró mi wẹ̀ nílé àrólú sọ bóyá ké ọmọ kéré òjò tọ̀yà. Adéníkẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ gúnkẹ́ ẹ̀yìn rí òjò tó sà. Mo ní kí wọ́n má ṣe gbé ọ̀fọ̀ sà láwẹ̀. Mo ní kéré wádìí kéèyàn mú sẹ́yẹ. Ọmọ ẹ̀yìn sẹ́yìn gẹ̀dẹ̀. Ajá Adéníkẹ́ o. Eégún dì mẹ́fà lògbìn ilé. Pàkádì mẹ́fà nígbàlẹ̀. Kí ni ṣètò obìnrin
ò máwo ẹ̀wà sọ egúngún bọ́sẹ̀lú ká ọ̀la bí àjèrè ẹ̀kú ní ògbín nígbàlẹ̀ òsì gbòròsẹ̀ òsì gbàlẹ̀sẹ̀ eégún tó bá fi gbòròsẹ̀ aṣọ rẹ̀ jẹ́ gẹ́gẹ́ sọ̀dáhùn pọ́npọ́n èyí tó bá fi gbàlẹ̀sẹ̀ èmi ò jẹ́ fọ́ọ̀kọ́ kanlẹ̀ nígbàlẹ̀ bẹ́ẹ̀yàn bá fọ́ọ̀kọ́ kanlẹ̀ nígbàlẹ̀ ó sábà bàrẹ̀ lọ́kọ́ iwájú ológbòjò ìgbégun ẹ̀yìn ológbòjò ìgbégun ọ̀tún ológbòjò ìgbégun òsì ológbòjò ìgbégun mọ́wọ́ òkè mọ́wọ́ lẹ̀ èmi ò rí bí tí wọ́n kẹgbẹ̀rún eégún sí mọ́ ológbòjò ní yín sọ́ọ̀bọ̀yọ̀ kí ọmọ rí kéèyàn gbọ́ngàn òjò arómi wẹ̀ nílé ọ̀rọ̀lù ẹ kárẹ̀ láyé o abiyamọ ńlá bọ̀ jẹ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀ owó sọ́dún èyí àṣetúnṣe ló máa ṣe nínú owó nínú ọlá ìgbà ọdún kan ìgbà mẹ́rìndínlógún ọdún kan ńlá jẹ́ mẹ́bí bàbá mi àjítẹrù àti ìyá mi àjítẹrù lónìí wọ́n máa pè ọbí ológun ẹrú wọ́n ní báwa pé ìyáwó nínú rẹ̀ bí ológun ìwọ̀fà ò wọ́n ní rí ìbànújẹ́ ìbànújẹ́ oníkan ọ nínú ọdún tuntun gbogbo ẹgbẹ́ Yorùbá ló làṣà ní Nàìjíríà ní Manchester ní UK wọ́n ní ká máa kí ẹ̀kọ́ ògbọ́n bí olúgbọ́gbọ́ ti rí gbó pẹ́pẹ́pẹ́ lòun ṣe nílé àárọ̀ àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀nà abiyamọ ńlá bọ̀ jẹ́ gbọ̀rọ̀ kò sí bá o bá ṣe pẹ́ nílé ayé tó ní mọ̀ nira gbèsè tá à ń gbèrè lé alùkọ́sẹ̀ tó rè kó sùn mọ̀lẹ́bí aládùn kẹsẹ̀ tán mo rẹ̀ lè yá tó bí mi lọ́mọ. ajá Adéníkẹ́ o ìrọ̀rùn àkàndé àṣẹ yìí sàmọ́dún o. ajá Níkẹ́ ẹ kú oríire o bẹ́ẹ̀ ti lé lọ́dún o ẹ sọ̀pọ̀ rẹ̀ láyé. ajá Níkẹ́ ẹ kú oríire o bẹ́ẹ̀ ti lé lọ́dún o ẹ sọ̀pọ̀ rẹ̀ láyé. ọmọ Òkè Ìbàdàn ọmọ Òkè Ìbàdàn Adéníkẹ́ wo lèmi dèmi o. ọmọ Òkè Ìbàdàn Adéníkẹ́ wo lèmi dèmi. ọmọ Òkè Ìbàdàn Ìrọ̀rùn Àkàndé wo lèmi dèmi o. ọmọ Òkè Ìbàdàn Alájà Níkẹ́ wo lèmi dèmi. ọmọ Òkè Ìbàdàn Ìrọ̀rùn Àkàndé wo lèmi dèmi o. ọmọ Òkè Ìbàdàn ọmọ Òkè Ìbàdàn ọmọ Òkè Ìbàdàn Àníkẹ́